ni ó Ọlọ́run kó ṣàánú bí dádì wo ò bá tí ì dé ẹ lè ra magí ni dádì ló sì ti já iṣáájú ọlọ́pọ̀n yìí kẹ́ ẹ tún wá dádì míì náà ni ní lẹ́nu ògbà tí wọn náà di single mother ó di bàbá mélòó tó ti introduce sọmọ rẹ̀ kò mọ ẹja ọjẹ ló kan àyà ọtí mú dúdú wá new daddy yín rèé o ọtí mú pupa wá new daddy rèé o èyí tó ga èyí tó kúrú ọmọ gan lẹ́nu ìgbà tó kúrò lọ́dọ̀ bàbá rẹ̀ yìí dádì tó ti ẹni tó àwọn tó ti pè ń dádì wọ́n ti lé mẹ́fà sórí àwọn ẹ̀sìn kan wà bẹ́sìn bá dá ní àtúngùn ni àwọn ẹ̀sùn kan wà tó jẹ́ pé ọ ní sùúrù kó tó gùn mí tí bá ń bẹ lọ́wọ́ rẹ ọ tọ́jú rẹ ọ sin rẹ gẹ̀rẹ̀gẹ̀ náà kó tó rè tún gùn mí kó mọ̀ wá jẹ́ wípé àtiwọ́ àtẹ́sìn gan lẹ́jọ́ pẹ́ mẹ́ẹ̀bẹ́ ìbọn orí ní ìsìn bó ṣe yẹ kún ìmọ̀dà ọ̀rí bó ṣe yẹ ìjọ orí nínú ìwé ìtàn wípé nígbà báyìí wọ́n jọ ọmọ ilé wọ́n ti ẹ̀ kọ́kọ́ sánná lé orí lọ́nà ọ̀rí sórí ẹni tí yóò bá tí wọ́n bá máa sọ wípé ọkùnrin bí obìnrin ni ó gbìyànjú òun náà ó sì